Coba ini lapisan ini aku aduanu tujuh cek 2021 ọpọlọpọ bàwà láyé ní sì bàwà láyé lórúkọ jésù ẹ má bínú sí mi mi sáré dáná torílé mo fẹ lọ sí chọọchì ọmọdé òdẹ lè mú omi mọra ìfẹ dáná àgbà náà gan dọgbọn ni èmi ṣe mú mọra mo fẹ sáré sọrọ kékeré kan ni nípa nǹkan tí mo gbọ nípa ohun tí màmá tọpẹ alábí ṣe nípa arábìnrin kan tó kọrin pé Oni duro mi ese o. Bo ba se niyan lo duro iba ti ma soro. Bo ba je niyan lo duro iba ti ma se rigun. Oni duro mi ese o. So yen kin lo won yen. Mama to fi alabi. Agbalagba ni yen. Oruko mi ni prophetess lady evangelist Salome Okeni aka Apatanla from Ivory Coast mama tope ala awon eyan ga respect me yes eyin eyan ba mi share video yeto e ma bi mo pe kitchen mi o sabi da mo ni mo fe lo si church mama tope ala bi Tẹ̀rí tí bàtà bá ń tí ń ro kankan púpọ̀ jù bàtà yẹn fẹ́ ìyá ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí lè máa wípé ẹní ẹ̀mí ìlara. Ǹjẹ́ rántí pé arábìnrin kan pè mí láti Ivory Coast ó yẹ kẹ́ ẹ lè rántí. Ní ìyẹn 2007-2008 èmi lẹni tí mo máa ń pè mí nígbà yẹn. Ọjọ́ tí mo pè ní ọjọ́ kan tí mo pè ní ọkọ yín ló pìkẹ̀ mo tó gbé fún mi. Ọ̀dọ́ yín gan ni mo fẹ́ wá dé sí ní Nàìjíríà nígbà yẹn. Ẹ má bínú ẹ dákun kitchen mo wà mí dáná. Ọ̀dọ́ yín ni mo fẹ́ wá dé sí nígbà yẹn. Mo ní mo fẹ́ ẹ jọ̀wọ́ ìrànlọ́wọ́ wo lẹ lè ṣe fún mi pé mo fẹ́ kọ orin mo fẹ́ pè mí sísàn ní Ivory Coast ni mo dẹ̀ wà. Ẹdẹ̀ sọ fún mi ẹ ní ẹbí sì fi ń pè mí padà mo pè ẹ fíkì ẹ̀yìn ìgbà yẹn mo tún pè ìgbà tó yá tí mò ń pè mí kí ẹ sọ fún mi wípé àwọn gómìnà Nàìjíríà pé wọn ò gba new artist mọ́ ó fi bíbélì tá a jọ gbé lọ́sẹ̀ lẹ́rìí ẹ ní láti rántí mo dẹ̀ mọ̀ wípé ẹ rántí. Ẹdẹ̀ sọ fún mi wípé tí mo bá fẹ́ kọ orin mo gbọ́dọ̀ lọ wọ gómà. Mo ní mo ṣe nígbà tí wọ́n bá mọ̀yàn ní olórin èèyàn lọ́wọ́ gómà ẹ wá ní gómà gan wọn àti ẹ̀gbá new artist mọ́ before God and man ẹni wọn gba new artist mọ́ pé ìmú àwọn mákẹ́tà yẹn gan pé wọ́n ti reject ọ̀pọ̀lọpọ̀ olórin wọn àgbọ̀ olórin mọ́ and mo dẹ̀ rí wípé ọ̀pọ̀lọpọ̀ pọ̀lú àwọn mákẹ́tà gan olórí burúkú ni wọ́n ní nàìjíríà yìí olórí burúkú bá ni wọ́n tí wọn ò bá ti rẹ́yìn èèyàn fi nílẹ̀ tàbí tí wọn ò rí ògùn èèyàn tàbá sì kí èèyàn lò wọn ì fẹ́ promote èèyàn. Màmá tọ́pẹ́ àlàbí sẹ́ rántí nípa ẹ ní kí n mú 200,000 wá tí n bá parọ́ mọ yín ẹlẹ́dàá yín bọ́yọ ju tèmi lọ try ṣe wípé mi parọ́ mọ yín bọ́yọ ẹlẹ́dàá mi ju tèmi lọ. Ṣùgbọ́n ní ìsìn ni mo wá tó mọ̀ wípé onílara ènìyàn ni mí. Kíní tí ń du màmá yẹn ẹ jẹ́ kí n sọ́kẹ́ ẹ máa gẹ́gẹ́ bí ẹ̀mí ọlọ́run ṣe sọ fún mi. Mo sì fẹ́ sáré dáná torí chọ́ọ̀chì. Ohun tí ẹ̀mí ọlọ́run sọ fún mi ni pé nítorí pé obìnrin yẹn ọmọbìnrin tó kọrin yẹn màmá yẹn ti rí wípé ohun ọmọbìnrin yẹn ẹni tí ayé ò tí mọ̀ tóhun rẹ̀ dùn tó báyìí tó bá rówó tọ́jú ara tó tọ́jú owó ohun rẹ̀ á tún fresh. Jùbá yẹn lọ wọn mọ páàkì àwọn síbi ká àwọn kan ló ń kọrin kẹ ẹ tó mọ kọrin màmá à ń dẹ̀ fún yín mo mọ ọ̀nà yín o ẹ̀rí tí mo bá ń ṣe prógrámù ní chọ́ọ̀chì mi àmì prophetess and àmì mísísàn bí wọn àti ìmọ̀wọ́ náà á jẹ́ kí wọ́n dá gbogbo wa mọ̀. Mo ti ṣètò álbọ̀mù tó àti live tó tó bí bọ́yá bíi 13 nítorí pé ẹ máa kọ orúkọ gbogbo àwọn ọlọ́run fi hàn ní gbangba ẹ máa kọ orúkọ gbogbo àwọn tó jẹ bíi artist ẹ máa kọ ẹ ń tẹ́ bá ti rí pé ó fẹ́ gbé rí báyìí
te ba ni eni babalawo babalawo lo bi mi egbo gangan ni baba mi se let me tell you ko si nkan kan te fa se fun mi eni ki mu 200,000 wa ki se wo wi wo studio to ba se pe ro ni e je ka jo face sugbon ni isin emi o ti e kante Olorun ti mo se mo fi bibeli mo fi sele ni oni lojo isin mi mo fi sele ni mo ni 200,000 ah era kun ni year 2007-8 200,000 omo to se nkan na mo wa ko wi pe 200,000 ma fi 200,000 koko fun eh ma fi wo egbe ah ti gbe orin sita bawo ni mo se fa kopu lati gbe orin sita ngba ma kokko bi 200,000 won go ma and e tun so wi pe awon eh go ma gan won ati e gba ni artist mo ini yen ni su de kura se mo rewesi mo discourage lati wa Nigeria but ni ojo kan Olorun wa mi si mi wi pe ki ma gba odo mama yen wa si Nigeria mo ti so fun mama yen ni ti ari to ba se pe mo ko pa awon omo ologun te ba ni muslim awon muslim lo ga yin mama to bi mi mo le mi baba re ele saudi ni e je ki so fun yin and Olorun pe mi lati wa je ipe re se ri lati le mo ji omo kan to le okan mi le but mi mo bi pe Olorun fe lo fogo re oro yi tori pe mo fe lo church e da e ma bi ta ba jo mo wi pe ka tun tu pere pere Olorun gbo e ba mi share ko dodo ami ko dodo mama to ba se pe ni ki mu 200,000 wa pe ni won fi wonu egbe go ma ti ri pe won gba ni artist mo ta ba se wi pe e bere re lowo mi Olorun o se dajo you se dajo laarin awon mi biji gbogbo en ta ba ti ri po fe dide e nko oruko omo e lo fun osa se bi ajanaku ta e te ki gba na se wrong ko Olorun ajanaku gbogbo yan ba se were ko se were so lawa jana ku te ki nda na se yan mo wi po Olorun leki se po na se yan mo wi pe eyan leki wo ni yin leki e bi gba ti jade laarin yin en la mo wi pe ke se Olorun gangan le pe la jana ku e si dale ke mo ba sesin emi e ba yan ja o awon ti yan mo mi won mo mi mo ma fun yan ni full respect wo to ba se pe ngbo Olorun e ti wonu aye mi ta lo ku e ta ni ya ku e ta ni to gbe kede oh yeye so ni ti ma da na won si ga mi ni ma sa ti mo gba kini je ngbon mo dupe nitori pe Olorun ti gba sakoso te ba le legun ori inu egbe te lo wa te ba sora boye mi ati yin boya ni Olorun o fi tu asiri inu egbe te wa se ngbo emi osan fu o egbo emi osan fu Olorun oro ma birin yen lo je ki wa sese understand pe aseyan buruku ni yin mo wa ronu pe ah oni duro mi ese kilo ni to bad ni bi oni eyin te ran omobirin to ko ni yen lowo te gbija re tolorun minister si te gbija re aye eyin yo need to man ko do yi ko to pari ogo yin yo buyo emi bi mo se wa yi mo ma fe ran awon eniyan mo de mo respect eyan dori gongo suna ko si ru bi eyan se to ko ko si ko ni fun mi lo nje aro ni fun mi lo nje osan ti fun mi lo nje ale nto to ba fi le koja aye re ti mo si respect e to koja aye ti mo respect e ma wo ni le pelu awon atowo re ti temi niyan o mama to pe alabi alabuku eyan ni yin afi te ba bere 200,000 lowo mi wi pe ni ki mu wa ti wa fi wo egbe goma emi o ti e kanti re 2009 ti mo wa le ti e ba se pe on lori buruku marketer teyan tun ko sowo wrong person yan mo wa through mama ati no ki oba nla ni mo fi wa si Nigeria mi so fun won but opo mama yen wi wa ti won wa si Ivory Coast won encourage mi wi pe ah kaluku na struggle ni mama yen bo opolopo orin ti mama ati no ki oba nla nko in lo se wi pe opolopo amo lori opolopo ti won jo lori ate watabo lori arido ni won pe mowo ija won jo bo ya yin oyo se won ja yo da mo tori tori re gbogbo eyin te lo ra wa mu ilu amo ologo lodo yi mo duro ni ori krista pata ile mi ran yan ni mo po nu bu eje jesu lo mo je de pe owo apada ni mi mo gbogbo yin lodo ya si ri yin otu eyin ka buruku eyin akopo gbadara e ni fe kelomi oko Olorun ni o ko yin lokokan la mo ma fun yan ni full respect
ṣùgbọ́n téèyàn bíi ilé gbádé bí àbùkù ọlọ́run gbọ́ níbi tí mo wà yìí tí mo bá yan àlè sí yorùbá mi yé yín ìjà tó lè jẹ́ kíní tí wọ́n máa pọnà kí ni wọ́n ń pọn tí mo bá yan àlè tọkọ mi bá ní ose yan màá rí complaint tí màá fún èmi ọ̀pọ̀n o ẹ ọlọ́run nìkan ni mo bẹ̀rù ebi èèyàn ni èèyàn síra wọn ń ṣera wọn tọkọ mi bá tiẹ̀ lọ bèrè rúbà màá ní sèwò òdòbù mi rí tó ọ̀gbẹ́ lómi sòrò ẹ jẹ́ ká gbàgbé nípa wípé iṣẹ́ ìránṣẹ́ ká mọ́ sọ̀rọ̀ kan kíni tá ń pọ́n ọ̀sánni tí ọmọ pé wọn orí ju ti sàlẹ̀ lọ ẹ wo àwọn tí wọ́n gbé yín sókè ẹ ti pa wọ́n ẹ̀yin gan lé ẹ̀wà lẹ̀ láìpẹ́ tẹ́ ẹ bá bẹ́ẹ̀ ní jẹ́ kẹ́lòmí ò dìde by God's grace kọ́dún yóò tó parí gbogbo àwa tá a lógo tá n kọrin táyé táyé ò tí mọ̀ gbogbo wa ládìde who are you tọ́pẹ́ alàbí ọwọ́ ọlọ́mọ kan kọrin orin rí ọ̀dá mo ṣẹ̀ṣẹ̀ rí ọ dájúdájú pé ògbó ni lọ wà èmèrè ni ọ ọlọ́run gbọ́ mi ìkáǹtì tó ṣe fún mi are you remember me èmi mọ̀ ọmọ bíọ́ láti Ivory Coast orúkọ mi ni salome okeniyi aka apatala lọkọ orúkọ mi síbi tí ọba máa kọ lọ rí wípé àárọ ọhún ni ó sọpọ ọdá nù bàbá mi kẹsẹ bọ ṣòkòtò kan náà màá sọ fún ọ wípé sórí ọlọrun mẹta lọkàn ti tèmi ọlọrun bàbá ọlọrun ọmọ ọlọrun ẹmọ ni wípé ọlọrun farahàn bí bàbá sí adamu àti efa ọ farahàn bí bàbá ọlọrun ọmọ ọràn jésù wà sáyé wípé ká lè mọ wípé ọgbà lọnà rẹlẹ láti yí ayé wa padà wípé ohun tó wá bí ènìyàn tó ti gbọ́ bá tó wá rí ọlọ́run ẹ̀mí mímọ́ àsìkò ẹ̀mí mímọ́ la wà yá kí bàbá àárọ̀ mọ́ ẹ̀mí mímọ́ ni ó ń dà rẹ̀ tiwọn ẹ̀mí mímọ́ yẹn ló dà rẹ̀ torí pé mo gbọ́ràn yẹn inú sàǹbí mi ni mo ti ní mi ò ní sọ nǹkan kan ṣùgbọ́n ẹ̀mí ọlọ́run ọ̀gbà fún mi mo ti ní mi ò ní sọ nǹkan kan ṣùgbọ́n ẹ̀mí ọlọ́run ẹ wò yọ̀dà fún yẹn bá mi ṣí ẹ̀ rẹ̀ ṣùgbọ́n ẹ̀mí ọlọ́run ni ọ̀gbà. Màmá tó bá ṣe màmá fẹ́ àlàbí tó bá ṣe fẹ́ bèrè 200,000 lọ́wọ́ mi wípé kí n wá fi wo ẹgbẹ́ tó mọ̀ àti wípé wọn ò gbá ní artist mọ́ tó bá ṣe wípé mo parọ́ mọ yín iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe ọlọ́run ojú ọ̀rọ̀ wájú ṣùgbọ́n tí ìbá parọ́ mọ yín tó bá ṣe lóòótọ́ lẹ́ni kí n mú 200,000 ẹ wò mo sọ pẹ̀lú agbára ìbèrè pé àṣírí ìtọ́jú gbogbo agbára tẹ́ ń lò lóòótọ́ tẹ́ ẹ bá tẹ tó kọ yín papọ̀ mọ́ra wọn ẹ lọ mú lórí òkè olórí òkè ẹ bí òkè àwọn kékeré wòlíì àwọn ọ̀gá bí tí ò ní jẹ́ kí wòlíì àti pásítọ̀ ní owó ọ̀run rere ni wípé wọn ò mọ̀rọ̀ lọ wájú wọn tí ẹ bá ní gbàdúrà wọn ò ní wádìí ẹjọ́ tí ó mú lọ àwọn ọ̀gá burúkú àwọn ọ̀gá wọn ò ní wá tẹ́rí omi gbóná báyìí ìlọ náà tó ju omi gbóná tẹ̀yẹ tí báyìí olóṣòlù bẹ́ẹ̀ ló bọ́ lóbo ẹ sọ gbogbo àwọn ọmọ ọlọ́mọdé fáìbàrà ẹ sọ gbogbo ẹni tó bá ti ṣe wàhálà bí bá ṣe ṣúẹ̀tì tó bẹ̀rẹ̀ ẹ̀yìn ọmọ ṣe lówó ọmọ tó bẹ́ẹ̀ làbí I respect you ní èlú yẹn ní ìdẹ̀ wọ́ yẹn bẹ́ẹ̀ ṣùgbọ́n tọmọbìnrin yẹn ló jẹ́ kí n rí mẹ́mbà torí mọ́ dùn mí gbogbo ìgbà ṣe bí nàìjíríà yìí nìyẹn àwọn wo ni ó wà wà tí ó rí fáwọn ọ̀gbà ní wàtìsì tọba kan bá lọ sí bọ́ọ̀bà kan mọ́ ẹ̀dìdì àwọn kan ti kọrin ṣáájú wípé kí ẹ tó dá ẹgbẹ́ goma sílẹ̀ ẹ̀yin ẹgbẹ́ goma ṣé lóòótọ́ lẹ̀ máa gba 200,000 tó bá ṣe pé lóòótọ́ ni kò ṣẹjọ́ mẹ́ ṣùgbọ́n tó bá ṣe wípé ẹ gba 200,000 ìṣe ni èmi sí wọn mo máa ń sọ fún àwọn èèyàn because ó máa ń dùn mí lára àwọn èèyàn tí mo ti sọ fún wọn àárẹ̀ ni tí yóò gbọ́ mi méjì tí yóò sì sọ wípé mi kò tọ́ mi mo wá láti Ivory Coast 2008 ọmọ yín gan téèyàn bá pè yí ohun ọkùnrin lè ní òsè téèyàn bá sọ̀rọ̀ ẹ̀yin tó ń pé ògbó àwọn olórin bíi 2000 ilé mi ṣògbó tí yín nìkan tó bá yá kó sọ kò ní gbórin yín kankan lórí iṣẹ́ tí mọ̀ wọ́n ti ẹ̀ lè fẹ́ gbórin yín mọ́ ẹni ìrírá ni yín bẹ́ẹ̀ bá yí padà ẹ̀yin wá fẹ́ máa lọ yẹ̀yìn ọmọ ọlọ́mọ ìpè kéèdì pè lọ́wọ́ nígbà tí èmi jà tí ó dé ìkóríta kan kílódé tí èmi ṣàfihàn wípé wọn yẹ fóònù ó béèrè òun sì lọ ní ìjọ elisa àbí ti sọ fún wípé òun gbọdọ ní agbára kan tó tó tayọ nítorí pé bàbá òun bá lọ kí ló jẹ kẹlẹsọ ọmọ wípé àkókò ti súnmọ tí èmi ìjà ọgá òun ó lọ gbàrà tí elisa sọ fún èmìjà wípé mo fẹ́ ìṣẹ́pọ̀ méjì agbára rẹ̀ fẹ́mọ̀ wípé èmìjà béèrè wípé kí ló fẹ́ olúwa ọ̀gá mo fẹ́ ìṣẹ́pọ̀ méjì agbára rẹ̀ mo fẹ́ ìṣẹ́pọ̀ méjì
Ọba dada ni wọn fẹ́ ìṣẹ́po méjì agbára rẹ̀. Kí ni Elija wí? Ó ní tó ọba lè dúró ti òun títí tí òbí tó àsìkò bá gba òun sókè. Ìpè mọ́ ràn ìpè lọ́wọ́ ni. Ẹ̀yẹ́ tí ẹ̀ wá ń gbé ókè lọ́dún yìí ọmọ fẹ́ promote àtìsì mẹ́wàá káyé ò tí mọ̀. Ó kọ yá àjájú worldwide. Ẹ̀yìn wá ń gbé ẹnìkan òun orí kan. Orin tó ṣe wípé ẹsẹ̀ sọ ọ̀rọ̀ ni. Ẹsẹ̀ sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n bá ti gbé sí ní lẹ́nu lẹ́sàn. Oh my God. Ọ̀rọ̀ lẹ́sẹ̀ sọ orin ni. Bí ẹ bá sì ti sẹ́sọ̀ nǹkan yìí nǹkan yẹn yóò máa bọ́ sí ìyàn lẹ́nu ni. Ẹ jẹ́ mọ̀jà sí ìgbìyànjú, ẹ jẹ́ mọ̀jà tù. Ok, ẹ bá mi ṣí ẹ̀rọ kan lọ́dọ̀ wọn. Ìbéèrè mi ni wípé ṣé kí lọmọ yẹn ṣe fún wọn? Torí wípé lo ohun wọn. Torí wípé ohun yẹn ti rìlétì mọ́ ohun wọn. Onídùúró mi ẹ ṣe o. Onídùúró mi ẹ ṣe o. Ó ṣènìyàn ló dúró ìbá ti máa sọ̀rọ̀. Ó jẹ́nìyàn ló dúró ìbá ti máa ṣeré fún. Onídùúró mi ẹ ṣe o. Ẹni yẹn lọ́mọ nǹkan tó rí tó fi kọ orí tọkọ. Òun lọ́mọ ìṣòro tóun ń yà àkọ́jà tó fi sọ̀rọ̀ tó sọ pé onídùúró òun ẹsẹ̀. Tó bá jẹ́ pé èèyàn ló dúró ni òun lọ́mọ mú ẹsẹ̀ tó bẹ́ báyé bẹ́ẹ̀ fi ṣe kó tó kọrú orin yẹn. Ẹ̀yin wá lọ orí stage. Ẹgbẹ́ yẹtí dẹ̀gàdẹ̀ tí èmi ò blame yẹtí. Because mi ò believe in Nigeria religion. Èèyàn bá sí rẹ̀ lẹ̀, èèyàn bá wọ sòsòdò. Nothing concern me. Èèyàn àtọ́lọ́ ni kò jẹ́ kí èèyàn àtọ́lọ́run ni kí èèyàn sáti lọ́wọ́ mi ò kò sí tọ́kàn. Tó bá wù mí mo lè wọ yẹtí, tó bá wù mí mo lè tó bá wù mí mo lè ṣe mọ̀, tó bá wù mí mo lè fọ̀tẹ̀. Ṣé ń gbọ́? I respect my husband to the end. Mo máa ń respect ọkọ mi, mo lè máa ń respect àwọn èèyàn. Bí n sọ fún kódà tó bá jí ọmọ kékeré, inú mo rí nǹkan kankan tó wù mí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Màá gbìyànjú láti rí ara mi sílẹ̀ fún. Ṣùgbọ́n tó bá ká wípé òun fẹ́ fọ́nmù báyìí, yóò mọ̀ wípé òun àṣírí òun kò sí èdè òde sí lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni mo wí. Kéèyàn ọmọ fọ̀nbù o, tó bẹ́ẹ̀ ni lọ fọ́nmù báyìí, a sọ fún ọ wípé bí fún ọkọ náà owó tó pè ní àwa náà ti rìn jìnnà. Ṣùgbọ́n ọlọ́run ló dá mi padà. Gbọ́ bí mo ṣe máa rán pé wọ́n dá ìjà lù sílùú lẹ́rìí tí wọ́n lè bá di ara wọn wípé ní kò gbọ́dọ̀ wọnú ìlú kan. Àánú ni wọ́n á rí gbà. Wọ́n àwọn pásítọ̀ gan. Ó dá àwọn wọn sì ń bọ̀ wájú. Tí pásítọ̀ kan bí le fi ẹnu rẹ̀ yányan. Tó bá wù mí tí mo bá ń wọ sokoto tàbí mo bá ti ṣe kíní kan. Tí pásítọ̀ kan bá ṣẹnu ẹ̀ yányan. Màá sọ fún ọ pé kà ni wọn. Àwọn pásítọ̀ ni wọ́n sọ Nàìjíríà dáńtọ́ dà ní. Àwọn ìmọ̀ràn àti dàdà ní àbúkí ni wọ́n jẹ́. Tí wọ́n ṣe wá sí ọjọ́ sọ Nàìjíríà ní gbọ́dọ̀ àwọn èèyàn jáde jáde. Ọlọ́run bá yẹn ṣe kó ṣe rí fọlọ́run tí wọ́n fẹ́. Gbogbo tẹ̀yìn rẹ̀ sí ọlọ́run dé. Ẹni kì í sáwọ̀. Kíkàn sọ kékeré níbẹ̀. Ṣé rí gbà tí gbogbo wá wà kéke. Tá à ń ṣe youth. Ọlọ́run dẹ̀ wọ náà ní gbà náà. Mi tì mọ̀ wà kó àbí kíní yẹn. Àṣẹ kò ra wájú àpọ̀gán àti Mùsùlùmí àti Kírísítẹ́nì. Tábá ní àbábẹ́sì òṣèlú o. Ẹ mọ tí wọ́n wí. Wọ́n bá ní ọmọ èṣù ni mọ́ sọ̀ṣèlú o. Kámọ̀dé di rẹ̀ òkùnkùn ní o. Ṣé tí ìwé bá ṣe pé iye wọn kú? Iye àwọn pásítọ̀ yẹn kú. Àmì mínísítà of God náà tí kò bá jẹ́ bẹ̀ kí kí ìjọba ìjọ pásítọ̀ rẹ̀. Bí sí igán náà gan ni tí ìyọ̀dá wọn. Because àwọn ni wọ́n bá Nàìjíríà jẹ́ débi tó dé. Wọ́n mọ yí bíbélì lòdìlòdì. Ìtẹ́ ìgbọ́ mi. Ìtẹ́ ìbá rí inú bíbélì. Tí pásítọ̀ kan àbí ìmọ̀ọ́mù kan bá sọ fún yín. Ẹ láálí ẹ̀. Ẹyin gan ọ̀lẹ́ ní ìgbà ẹ̀lẹ́ ka bíbélì. Ẹ láálí ẹ̀. Ṣé rí máàjì ìgbọ̀ yẹtí? Mọ́ ṣe rún. Mọ́ jọ sọ pọ̀. Ṣé rí Paul Apostle nígbà tó yí padà tán. Bíbélì wí pé ó mú ìrere lọ síbi gbogbo tó ti ṣe jàǹdìdì jàǹdà bẹ́ẹ̀ náà ti ṣe jàǹdà mọ́ mo ti tẹ́lẹ̀ gan ọlọ́run lọ́wọ́n láti gbúdà di ₦5 àwọn èèyàn ní ìwé mo mọ̀ dání mo máa gbó bí obì ọlọ́run kí láì ṣe àìmọ yí obì jíjíká ọlọ́run tó jà láàánú ni kì í ṣe rúmi lọ́yẹ kí bíbí ọgbọ́n tó fún wa rí ìyẹn ń bá kí ọlọ́kọ ọkọ wo lọkọ ṣìrẹ tó ń gbé kí mo lọ́wọ́ àwọ onílẹ̀ pẹ̀lú rẹ̀. Oh my God. Ọmọ tó bí tó kù ìfẹ́. Bí ó bá láàbọ̀dọ̀ ṣoṣe.
Ibi okun kun lo se lu o bi ba fe pada leyin Jesu niyan eh eh awon te de ti mu wa so se ni gba na se bawon na ni e dagba be loni ti an fa awon omo won si ti an ru e wa nsan kun loni bi pe eh okun kun pa yin bo se ri niyan iru eni te yan ba ka ko jo lori eyan ati le le mo ti se bo e ka na Christian niyan ati awon muslim niyan ni e da yin olugbo Minister, your people, and you know, he said, I'll tell you who are.